Mátíù orí 5 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 52. Nígbà tí ó sì rí ọ̀pọ̀ ènìyàn, ó gun orí òkè lọ. Nígbà tí ó sì jókòó, àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ tọ̀ wá. Ó sì ya ẹnu rẹ̀, ó sì kọ́ ọ wípé, alábùkún fúnlé àwọn òtòṣìlí ẹ̀mí, nítorí tí wọ́n ní ìjọba ọ̀run. Alábùkún fúnlé àwọn ẹni tí ń káàánú, nítorí tí a ó tù wọ́n nínú. Alábùkún fúnlé àwọn ọlọ́kàn tútù, nítorí wọn ó jogún ayé. Alábùkún fúnlé àwọn ẹni tí ebi ń pa àti tí òǹgbẹ ń gbẹ sípa òdodo, nítorí wọn ó yó. Alábùkún fúnlé àwọn aláàánú, nítorí wọn ó rí àánú gbà. Alábùkún fúnlé àwọn onínú funfun, nítorí wọn ó rí Ọlọ́run. Alábùkún fúnlé àwọn onílàjà, nítorí ọmọ Ọlọ́run lè a ó máa pè wọ́n. Alábùkún fúnlé àwọn ẹni tí a ṣe inúnibíni sí nítorí òdodo, nítorí tí wọ́n ní ìjọba ọ̀run. Alábùkún fúnlé ẹ̀yin nígbà tí wọ́n bá ń kẹ́gàn yín, tí wọ́n bá ń ṣe inúnibíni sí yín, tí wọ́n bá ń fi èké sọ̀rọ̀ búburú gbogbo sí yín nítorí èmi. Ẹ máa yọ̀ kí ẹ̀yin kí ó sì fò fún ayọ̀, nítorí èrè yín pọ̀ lé ọ̀run. Bẹ́ẹ̀ ni wọ́n ṣàṣe inúnibíni sí àwọn wòlíì tí ó ti ń bẹ ṣáájú yín. Ẹ̀yin ni iyọ̀ ayé, ṣùgbọ́n bí iyọ̀ bá jẹ òbu, kí ni a ó fi mú dùn? Kò ní lárí mọ́, bí kò ṣe pé a dànù kí ó sì di ìtẹ̀mọ́lẹ̀ lé àtẹ́lẹsẹ̀ ènìyàn. Ẹ̀yin ni ìmọ́lẹ̀ ayé. Ìlú tí a tẹ̀dó lórí òkè kò lè farasin. Bẹ́ẹ̀ ni a kì í tan fìtílà tán kí a sì fi sábẹ́ òṣùwọ̀n, bí kò ṣe lórí ọ̀pá fìtílà, a sì fi ìmọ́lẹ̀ fún gbogbo ẹni tí ń bẹ nínú ilé. Ẹ jẹ́ kí ìmọ́lẹ̀ yín kí ó mọ́lẹ̀ tó bẹ́ẹ̀ níwájú ènìyàn, kí wọn kí ó lè máa rí iṣẹ́ rere yín, kí wọn kí ó lè máa yin bàbá yín tí ń bẹ lé ọ̀run lógo. Ẹ má ṣe rò pé èmi wá láti pa òfin tàbí àwọn wòlíì run. Èmi kò wá láti parun, bí kò ṣe láti múṣẹ. Lóòótọ́ ni mo ṣàwí fún yín, títí ọ̀run òun ayé yóò fi kọjá lọ, ohun kíkiní kan nínú òfin kì yóò kọjá, bí ó ti wù kí ó rí, títí gbogbo rẹ̀ yóò fi ṣẹ. Ẹnikẹ́ni tí ó bá rú ọ̀kan kíkiní nínú òfin wọ̀nyí, tí ó bá sì ń kọ́ àwọn ènìyàn bẹ́ẹ̀, òun náà lè a ó pè ní kíkiní ní ìjọba ọ̀run. Ṣùgbọ́n ẹnikẹ́ni tí ó bá ń ṣe wọ́n, tí ó bá sì ń kọ́ wọn, òun náà lè a ó pè ní ẹni ńlá ní ìjọba ọ̀run. Nítorí mo wí fún yín, bí kò ṣe pé òdodo yín bá kọjá òdodo àwọn akọ̀wé àti ti àwọn Farisí, ẹ̀yin kì yóò lè dé ilẹ̀ ọba ọ̀run, bí ó ti wù kí ó rí. Ẹ̀yin ti gbọ́ bí a ti wí fún àwọn ará ìgbàanì pé, ìwọ kò gbọdọ̀ pànìyàn, ẹnikẹ́ni tí ó bá pànìyàn yóò wà ní ewu ìdájọ́. Ṣùgbọ́n èmi wí fún yín, ẹnikẹ́ni tí ó bínú sí arákùnrin rẹ̀ lásán yóò wà ní ewu ìdájọ́, àti ẹnikẹ́ni tí ó bá wí fún arákùnrin rẹ̀ pé aláìníláárí yóò wà ní ewu àjọ àwọn ìgbìmọ̀. Ṣùgbọ́n ẹnikẹ́ni tí ó bá wí pé ìwọ aṣiwèrè yóò wà ní ewu iná ọ̀run àpáàdì. Nítorí náà, bí ìwọ bá ń mú ẹ̀bùn rẹ wá sí ibi pẹpẹ, bí ìwọ bá sì rántí níbẹ̀ pé arákùnrin rẹ lé ohun kan nínú sí ọ, fi ẹ̀bùn rẹ sílẹ̀ níbẹ̀ níwájú pẹpẹ, sì lọ kọ́ bá arákùnrin rẹ làjà náà. Nígbà náà ni kí ó tó wá bùn ẹ̀bùn rẹ. Bá ọ̀tá rẹ rẹ́ kánkán nígbà tí ìwọ wà ní ọ̀nà pẹ̀lú rẹ̀, kí ọ̀tá rẹ kí ó má bàa fi ọ́ lé onídàájọ́ lọ́wọ́. Onídàájọ́ á sì fi ọ́ lé ẹ̀ṣọ́ lọ́wọ́, á sì gbé ọ sọ sínú túbú. Lóòótọ́ ni mo wí fún ọ, ìwọ kì yóò jáde kúrò níbẹ̀, títí ìwọ ò fi san ọ̀kan tí ó bá kù. Ẹ̀yin ti gbọ́ bí a ti wí fún àwọn ará ìgbàanì pé, ìwọ kò gbọdọ̀ ṣe panṣágà. Ṣùgbọ́n èmi wí fún yín, ẹnikẹ́ni tí ó bá wo obìnrin kan láti ṣe ìfẹ́kúfẹ̀ẹ́ sí i, ó ti bá a ṣe panṣágà tán lé ọkàn rẹ̀. Bí ojú rẹ bá mú ọ kọsẹ̀, yọ́ jáde kí o sì sọnù. Ó sàlí èrè fún ọ kí ẹ̀yà ara rẹ kan kí ó ṣègbé ju kí a gbé gbogbo ara rẹ jù sí iná ọ̀run àpáàdì. Bí ọwọ́ rẹ bá mú ọ kọsẹ̀, ké kúrò kí o sì sọnù. Ó sàlí èrè fún ọ kí ẹ̀yà ara rẹ kan kí ó ṣègbé ju kí a gbé gbogbo ara rẹ jù sí iná ọ̀run àpáàdì. A ti wí pẹ̀lú pé ẹnikẹ́ni tí ó bá kọ aya rẹ̀ sílẹ̀, jẹ́ kí ó fi ìwé ìkọ̀wé lé e lọ́wọ́. Ṣùgbọ́n èmi wí fún yín, ẹnikẹ́ni tí ó bá kọ aya rẹ̀ sílẹ̀, bí kò ṣe nítorí àgbèrè, ó mú un ṣe panṣágà. Ẹnikẹ́ni tí ó bá sì gbé ẹni tí a kọ̀ sílẹ̀ ní ìyàwó, ó ṣe panṣágà. Ẹ̀yin ti gbọ́ ẹ̀wẹ̀ bí a ti wí fún àwọn ará ìgbàanì pé, ìwọ kò gbọdọ̀ búra, bí kò ṣe pé kí ìwọ kí ó sì mú ìbúra rẹ ṣẹ fún Olúwa. Ṣùgbọ́n èmi wí fún yín, ẹ má ṣe búra rárá, ìbá ṣe é fi ọ̀run búra, nítorí pé ìtẹ́ Ọlọ́run ni, tàbí ayé nítorí àpótí ìtìsẹ̀ rẹ̀ ni, tàbí Jerúsálẹ́mù nítorí ìlú ọba ńlá ni. Kí
kí ó má ṣe fi orí rẹ búra nítorí ìwọ kò sọ irun kan di funfun tàbí dúdú. Ṣùgbọ́n jẹ́ kí ọ̀rọ̀ yín jẹ́ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ kọ́, bẹ́ẹ̀ kọ́, nítorí pé ohunkóhun tí ó bá jù wọ̀nyí lọ nípa ibi bí ó ti wá. Ẹ̀yin ti gbọ́ bí a ti wí pé ojú fún ojú àti eyín fún eyín. Ṣùgbọ́n èmi wí fún yín, ẹ má ṣe kọ ibi, ṣùgbọ́n ẹnikẹ́ni tí ó bá gbá ọ lé ẹ̀rẹ̀kẹ́ ọ̀tún yí ti òsì sí pẹ̀lú. Bí ẹnìkan bá fẹ́ sún ọ ní ilé ẹjọ́ tí ó sì gbá ọ lé ẹ̀wù lọ, jọ̀wọ́ agbádá rẹ fún un pẹ̀lú. Ẹnikẹ́ni tí ó bá fi agbára mú ọ lọ sí máìlì kan bá a dé méjì. Fi fún ẹni tí ó béèrè lọ́wọ́ rẹ àti lọ́dọ̀ ẹni tí ó ń fẹ́ wìn lọ́wọ́ rẹ, má ṣe mú ojú kúrò. Ẹ̀yin ti gbọ́ bí a ti wí pé ìwọ fẹ́ ọmọnìkejì rẹ kí ìwọ sì kórìíra ọ̀tá rẹ. Ṣùgbọ́n èmi wí fún yín, ẹ fẹ́ àwọn ọ̀tá yín, ẹ súre fún àwọn ẹni tí ń fi yín ré, ẹ ṣoore fún àwọn tí ó kórìíra yín, kí ẹ sì gbàdúrà fún àwọn tí ń fi àrankàn bá yín lò, tí wọ́n ṣe inúnibíni sí yín, kí ẹ̀yin kí ó lè máa jẹ́ ọmọ bàbá yín tí ń bẹ lé ọ̀run, nítorí tí ó mú oòrùn rẹ̀ ràn sára ènìyàn búburú àti sára ènìyàn rere, ó sì ń rọ̀jò fún àwọn olóòótọ́ àti fún àwọn aláìṣòótọ́. Nítorí bí ẹ̀yin bá fẹ́ àwọn tí ó fẹ́ yín, ọpẹ́ kí lè ẹ̀yin ní, bẹ́ẹ̀ gẹ́gẹ́ kí àwọn agbowóde ṣe. Bí ẹ̀yin bá sì ń kìkì àwọn arákùnrin yín, kí lè ẹ ṣe ju àwọn ẹlòmíràn lọ, bẹ́ẹ̀ gẹ́gẹ́ kí àwọn agbowóde ṣe. Nítorí náà kí ẹ̀yin kí ó pé bí bàbá yín tí ń bẹ lé ọ̀run ti pé.